ọba yàn tàbí àyànfẹ́ Ọlọ́run ẹni tó bá jẹ́ àyànfẹ́ nínú yín tẹ́ bá kórìíra ẹ̀ jẹ gbà ẹni tó bá kórìíra àyànfẹ́ Ọlọ́run jẹ gbà dáṣà lọ sọ pé ìkórìíra iṣẹ́ ẹran ara ni. another thing King David ẹjọ sá kí ni tí Ọlọ́run sọ fún David pé ẹni bí ọkàn ni mo need water Ọlọ́run sọ fún David pé eléyìí ni ẹni bí ọkàn ni ṣé o yẹ kọ́ Ọlọ́run sọ fún David ẹ̀mọ́ tí David ṣe David ṣàgbèrò ó tún kọ́kọ́ ọlọ́kọ̀ ó tún pa ìyẹn nìkan kọ́ ó tún David burú ó pa tán ó tún káàyàn Ọlọ́run ní kó mọ̀ ṣe sẹ́ńsọ̀s ó tún káàyàn ṣùgbọ́n síbẹ̀ náà bí ara ṣe ti David tó Ọlọ́run ti pè ní ẹni lọ́rùn grace different from grace ṣùgbọ́n kí ló fà á ẹran ara dojúkọ David ayé David dé bàjẹ́ kò ní sinmi láyé ẹ̀ ogun ló ń jà bíbélì pé torí kò ṣe lè idà kí yóò kú onílé rẹ̀ idà ọ̀dẹ̀ kú onílé David dòní lónìí ọ̀pọ̀lọpọ̀ wà tó máa jáyàn fi Ọlọ́run tí yóò ẹran ara ó gbé ṣubú ṣùgbọ́n ẹran tó gbé ṣubú yẹn á bí ogun ọjọ́ alẹ́ nínú ayé ẹ̀ tí ó mọ̀ ṣubú títí alẹ́ ó lè rí ìjọba ọ̀run o ṣùgbọ́n kò ní gbádùn. Elijah ẹran ara tó lu Elijah ó ní ojo ẹ̀mí ojo ìwọ́n tó ti pa àwọn wòlíì báàlì wọ́n á díjọ́ kan wá ní Ọlọ́run èmi nìkan ló pọ̀ Ọlọ́run ó dá ní ìwọ lónìí la ó béèrè àwọn dẹ̀ fi ẹlòmíì rọ́pò ẹ̀ wọ́n tó bá lójo ẹbí ojú ẹ̀ rárá ni tó máa ráyè tó máa rí jò ẹlòmíì àwọn tó máa ti ní bèbí tó máa rí kòkòrò lásán wọ́n tó ṣe yẹn ṣé tí kìnìún bá pọ̀ sí ó máa lè jó tó bá rọ́lọ́ kò sí ó lè jó onídìgbòyà rárá ní ẹ̀mí o. Please, I'm telling you this fact. Ẹ̀rọ ara ní kíni orí ẹnìkan wọṣọ dúdú ó kàn fẹ́ jáde lẹ́nu kíní lálẹ́rú ẹnìkan dẹ̀ wọṣọ dúdú báyìí ó wò ó wá sí. ọmọ àlè lọ́tẹ́ wọ́n tẹ́ kó lè pé ìwà wo ló wọṣọ dúdú yẹn I bound you in the name of Jesus. Ta ló jọba pé níwájú ọba pààyàn. Ẹlòmíì ọmọ kékeré eégún lè wọnú gbòǹbì ní last year ní this year náà ni ọmọ kékeré eégún mo dẹ̀ láti kan bí ọmọ kékeré eégún bàtí sẹ́ láti bàtí you are a coward ẹ̀mí rárá ní ọ̀lẹ́ òní ojú gbogbo ẹ̀dẹ́ lójú bí ẹ̀dẹ́ lójú ẹ̀ náà sókè òkú ní tán ẹ̀ go and build yourself go and what ẹ̀mí rárá ní ojú ó lè pààyàn. Go and build your what? Àtàwọn Jésù lọ. Elijah ó ṣe lágbára tó ẹ̀mí ojú ló bá tiẹ̀ jẹ́. Ó dẹ̀ mú kí ẹlòmíì kí Elisha kó gbàgbọ́ ẹ̀. Yà Àìsáyà ẹ̀mí ojú kọ́ ní ti Àìsáyà wọ́n tó bá ti Àìsáyà jẹ́. Ó ní mo ń gbé láàrin àwọn aláìmọ́. Mo wá ní àìmọ́ ètè. Kí ni ogun Àìsáyà nínú ẹran ara? Àìsáyà jẹ́ ẹnìkan tó máa ń sí ọ̀rọ̀ sọ. Olórí burúkú gbèrè ó máa ń gbúyàn ó máa ń rojọ́ ẹnu ẹ ti corrupt ẹ̀yin tẹ́ bá rojọ́ ń bí ẹ̀yin tẹ́ bá sọ̀rọ̀ kọ̀rọ̀ ẹ̀yin tẹ́ bá ń búyàn ẹ̀yin tẹ́ bá ń ṣépè ń bí ẹnu yín ṣe kí ni ó corrupt ẹ ò yẹ ní ti ìjọba Ọlọ́run òun ti bẹ́ẹ̀ sọ ni ẹ pé àwọn tá a bá ṣe bẹ́ẹ̀ ò yẹ ní ti ìjọba Ọlọ́run tí ẹnu ẹ bá corrupt ẹ kú gbogbo nǹkan ìyẹn nìkan kọ́ ẹnu ti ọ̀ corrupt àwọn àṣàyí ló bẹ̀rẹ̀ wẹ̀ gbé sí mi létí wọ́ṣọ́ọ̀jọ́ kẹ́ra gbójú ẹnu bá tó sẹ́gun mo ti gbọ́ yẹn jò ní àbẹ́ká ẹnu ẹ̀kọ́ gbójú olóyè tó rántí gbójú bẹ̀ àwọn èdè rárá mo lọ sí island bàbá gbéyàwó wa bá mi sọ̀rọ̀ kan wọ́n ní mo ní Jesus náà bá ní tí mo sọ ẹ̀ dá nígbà tí ẹ bá fi Ọlọ́run búra ni kí kan ẹni Jesus kí ló dé tó yẹn nígbà tí ẹ bá disrespect Ọlọ́run ni look at me ẹ̀kọ́ pín o ẹ̀kọ́ ò dẹ̀ pín èèyàn máa ń lẹ́kọ̀ọ́ sí ni wọ́n tó máa ń lo ẹnu rẹ dáadáa ẹnu rẹ yìí sọ pé ẹnu mi kò ní pa ní lọ sọ́ra wọ́n tó máa ń ṣí ẹnu tó máa ń ṣí ètò púpọ̀ tẹnu bá ti ń bí ọba yìí ẹnu rẹ ò da ọ̀rọ̀ ẹnu rẹ ò da tó bá jù báyìí àwọn èèyàn ò yẹ tiẹ̀ ni bí bọ́ọ̀bù ni ìwọ tí ló bá ń bí lọ tó kàn máa sọ̀rọ̀ lẹ̀
táwọn yóò wá pé tí ò ní tán láéláé. Kí láńlọ́ọ̀dù wa bínú sẹ́nìkan pé kíní kan tó ní ebí mi náà ní bàbá kí ni ẹ̀yin náà ní èmi náà nílé bàbá mo nílé bàbá mo ní bàbá tèmi náà nílé kí ni wọ́n ní náà. ọ̀rọ̀ ẹnu máa ń bà tèmi jẹ́ ọ̀rọ̀ tèmi bá ti sọ lẹ́yìn bá mi kò ṣe é kó mọ́. so ẹnu Àìsáyà nínú Bíbélì tó ní mo lórí wa ó jókòó lórí ìtẹ́ màmá ẹ mọ weakness ẹnu kì í ṣàgbèrè ṣùgbọ́n adé tó ṣàgbèrè adé tó lẹnu lòkulò categories kan náà lọ́lọ́ fi wọ́n sí aláìmọ̀ náà ni wọ́n aláìmọ̀ ni wọ́n. so ti rí àwọn tí mo ti ń bá bàbá yẹn mo ti ń bá bàbá láti Genesis àti ọdún are you with me mo ti ń bá bàbá láti Genesis kó lè rí bí ẹran ara ṣe dá àwọn èèyàn lulẹ̀ tí bá ní kí n máa kọ́ gbẹ ó pọ̀ but èyí tí mo lè rí kọ́ mi kọ́ lónìí ẹran ara ibi ni mo ti wọ́n ronú pé ta ló fẹ́ méèkì ẹ̀ ìgbà tí Dáfídì tí mo sì tó súnmọ́ lọ́wọ́ ṣògbó ẹran ara báwo la ṣe fẹ́ méèkì mo tún kà ìgbà tí Èlíjà dé ṣubú ojú báwo mo ṣe fẹ́ méèkì ẹ̀ mo tún kà Gèhásì ọmọ Èlíṣà ojú kòkòrò láìkì ẹ̀bùn ṣẹlẹ̀ bá ti láìkì gift inú yẹn obìnrin kan wà tẹ́ máa láìkì gift boyfriend yóò ní ti ṣe kékeré ẹnu pé tí o lè ra nǹkan fún mi jọ ra nǹkan fún mi náà mo ní nìkan ó máa ṣiṣẹ́ ọlọ́mọdé ò ṣiṣẹ́ ẹ bá ti láìkì gift wọ́n máa fi gbà kan lọ́wọ́ wọn ni wọ́n máa fẹ́ bọ̀ gbà kan lọ́wọ́ èèyàn o láìkì gift o láìkì oúnjẹ yóò lọ́ máa gbé lọ sí tree ló ń ṣe báyìí yẹkẹyẹkẹyẹkẹ oúnjẹ jẹkújẹ wọn tó kó bá Gèhásì ẹ̀bùn ni ó wọ ẹ̀bùn bó ṣe pọ̀ tó ó dẹ̀ ní ojú kòkòrò don't like gift a Christian must not like too much of yes àṣekàfẹ́ lónìí ní Ìbàdàn ìyàwó mi mọ̀ tó bá gbé nǹkan fún mi èyí kí n tó lò ó lè tọdún kan ètò ọlọ́mọba ní ó yá kó èdè ṣe kí ni lò àmọ́ nǹkan tó bá gbé fún mi tí màá dààmú àbẹ̀ tí máa mọ̀ pé yes ẹni ìsúnmọ́ mi mo mọ̀nú ẹ̀ gift lè pààyàn ó lè dá yéèyàn ẹ gbàdá oúnjẹ sòrò wa. àbúrò tí dáadé nínú Bíbélì lórúkọ Jésù yóò dára fún wa ó ní Pétérù kí mo pè é ẹjọ kí ni àṣìṣe Peter can somebody tell me ẹran ara Peter ẹran ara ayé Peter Pétérù ó fún mi Jésù ṣe Jésù kò tó wá ṣe Jésù nìkan ó tún sùn wá ojú number one ojú nínú ayé Pétérù kí ló dé láìsọ pé Jésù number two ó máa ń bẹ ẹ̀yin káwọn àbí tẹ̀ máa ń bẹ tẹmọ ń bẹ Jésù sọ fún yẹn wípé báyìí gbàmí ẹ̀yà máa sọ kékeré bẹ́ẹ̀ lómi inú yín ẹlẹ́mẹ̀ wà ní now it's not possible it cannot be farabalẹ̀ ó lè possible ẹ̀yin tẹ̀ máa ń bẹ ó bẹ ó tako Jésù number one ó tsojo number two number three ó ṣépè ó gégùn lọ ó búra ẹ̀tàn yes ìbúra ẹ̀tàn èmi ò mọ Jésù rí ti bá mọ̀ríkà yóò wọ́n ó búra ẹ̀tàn odidi Pétérù tó ń bá Jésù rìn ẹwù tí ẹ̀rọ alájòdè ní ẹnìkan kọ́ number four ó backslide àti Jésù lọ tán ó kọ́ àwọn ọmọ yìí lọ́mọ pẹja èèwọ̀ Peter tá a sọ pé lórí àpáta yìí láwùkọ ìjọ nílé tí ẹ̀rọ bá wú àwọn èèyàn tó bá dà wọ́n bolẹ̀ sáà tí ẹ̀rọ bá dà àwọn èèyàn bolẹ̀ we need to pray tí ẹ̀rọ bá dà tí a sọ pé a máa kọ́ ìjọsìn àpáta yìí we need to pray how much you àwọn èèyàn yìí ó sá lọ ó tún di last time náà tó gba mú pé kán pa ó tún sáré bọ́mọ lọ́wọ́ Jésù tó yọ sí pé ṣé kí n lọ kú fún ẹ rárá ẹwẹ tó bí Pétérù ṣe lágbára tó Pétérù tó dó láàrin àwọn èèyàn tó wàásù èèyàn 3000 tó jèrè ní ọjọ́ kan rárá ẹ dẹ̀ destroy ṣùgbọ́n nígbà tó dé stage kan I'm not telling you cannot deceive you nígbà tó dé ọjọ́ Pentecost agbára débi kan tó gbé rárá ṣe kí ni ó yọ tán ṣùgbọ́n kò tán ó kú kékeré ẹ mọ̀ nígbà tó kú kékeré Pọ́ọ̀lù àpọ́sítélì tó takò tọ́rọ́ tó débi tó ti ń jẹ́ńjẹ́ nídìí òrìṣà Pétérù yìí kan náà tó gbàgbára tí àwọn èèyàn tá 3000 change wọn ló tó débi oúnjẹ òrìṣà wọn náà tó ṣe báyìí Pọ́ọ̀lù àsọpá èyí bàbá nínú yín bàbá lápè yìí ládàradà lẹ́ ń ṣe bàbá Pétérù ìbámu ṣòro ẹ̀ lẹ́ kárí nídìí òrìṣà kí lẹ̀ kọ́ tẹ fẹ́ pa àwa tá à ń bọ̀ lẹ́yìn ọmọ èèyàn lé o ẹ̀dọ́ wà sùn tí èyí 3000 tí ó jẹ́ pé ó dúró báyìí ànàlẹ́yìn àṣàfihàn ó parọ́ wáyọ̀ báyìí wọ́n kú pé ó dẹ̀ tún lọ jókòó nídìí oúnjẹ ilé yá wo tó o bá lè
gbàdúrà lórí ìjókòó tó bá débi tí mo dé dúró ètò ọ̀dẹ̀ ríran rírẹ̀ tó lè àwọn òmìnira nínú ìgbàgbọ́ náà ṣubú ẹ rárá yìí mo fẹ́ kó gbàdúrà níbi tó jókòó sí tó bá lè gbà lórí ìdílé dúró ẹ̀mí mímọ́ wá ké deliver me from flesh. Flesh is consuming me. Flesh is consuming me. Flesh is destroying me. And what wo? No, I don't know. Sasa. Mẹ́kọ̀ọ́ gbàdúrà bí ẹni tó ní gbà mọ́ wà á ké gbogbo bí màmá mi títì. Father, destroy flesh in me. Destroy flesh in me. Wọ́n ibi tí mo dẹ́rẹ̀ tí mo ti kú sẹ́kún. Pétérù ó tó débi kan tó láti gbogbo rẹ̀ láti kérésì yìí. Ẹni máa sọ mí di mímọ́. Ẹni máa ṣàánú mi máa jẹ àdúrà. Flesh. Father, destroy me from flesh. Destroy me from this flesh. Destroy me from this flesh. Destroy me from this flesh. In Jesus' mighty name we pray. I'm just let me quickly run this one. Demas in the Bible. Gẹ̀ẹ́nìtì ọgbà Ọlọ́run. Demas gba ẹ̀mí mímọ́. Demas gba agbára Ọlọ́run. Listen, ẹ̀yin lè mọ Demas. Wọ́n ní Demas ti kọ̀ mí sílẹ̀ torí kó fi ayé sísè. Demas wọ́n jọ bẹ̀rẹ̀ agbára ni. Ó tẹ̀lé àwọn Paul àbóṣẹ́lì. Ṣùgbọ́n ẹ̀mọ́ tó ṣẹlẹ̀ jọ náà. Kí ló ṣẹlẹ̀ sí Demas? Demas wá wò pé àwọn chọ́ọ̀chì kan ló dé tán ní pákéjì yìí. Àwọn chọ́ọ̀chì kan ló dé tán ní pákéjì wọn yìí. Wọ́n máa ń ṣe òun lẹ́ni. Wọ́n máa wọ mínísítà wọ́n dẹ̀ máa fèdè fọ̀ sáwọn yẹn ẹlẹ́yìn mọ́lá àwọn yẹn wọ́n ti kọ́ wọ́n dẹ̀ ṣerú lẹ̀ wọ́n tún tọ́tẹ̀ wọ́n bóra wọ́n dẹ̀ fèdè fọ̀ àní mo lọ sí Jerusalem mo lè rí àwọn pásítọ̀ tó bóra tí wọ́n ti bóra tí wọ́n ti gbogbo ara wọ́n dẹ̀ gbẹ̀rẹ̀ wọn ní reverend most reverend irú àwọn kan tó kó bá dẹ́mà wò pé wọ́n dẹ̀ máa ní amọ̀tẹ́ ká mọ̀ sí kíní kan ká mọ̀ wọ ṣòkòtò àwọn obìnrin àmọ̀ wọ ṣòkòtò ká mọ̀ mọ̀tí ká mọ̀ sí kíní kan yàrá yìí sọ̀rọ̀ náà bíbélì pé dẹ́mà fi ayé èsìsì yìí ó láìkì ìgbàgbọ́ ìgbàlódé ẹ̀yin tẹ́gbẹ́ mú káwọn yẹn sálọ àwọn ìgbàgbọ́ ìgbàlódé church náà sẹ́yìn dálẹ̀ ní ìsìn àwọn yẹn sálọ nítorí pé ìgbàgbọ́ wọn rọrùn kẹ́kọ̀ọ́ mọ sọ pé kẹ́kọ̀ọ́ mọ dìbìlẹ́pọ̀ ẹni pé kò kàn sá change nìkan kò dẹ̀ gba agbára lọ kò dẹ̀ ní faith kò dẹ̀ ní bọ́wọ́n kó bá wọ sọ kó bá sọ yàn lẹ́bi church pastor ní reject ẹ̀ torí pé ìwọ ni wọ́n nílò hallelujah kílẹ̀mọ́ olùkọ́ bẹ̀rẹ̀ àtàrà ó sùn ní lórúkọ Jésù yóò dára fún wa Paul apostle òun náà wá ní ẹran ara ibi tọrọ wa lè dé ní ẹni tó ta ko Peter ẹran láti dénú ẹ òun láti ń kọ́ láti ìjẹta láti àná ó ní ohun tí èmi kò fẹ́ ní èmi ṣe tani yóò gbé mi náà lọ́wọ́ ẹran ara kíkù yìí. Let me ask you this question. I want you to put an answer into your heart. Number one, why God created Adam and Eve in the flesh nature? Kí nìdí tọ́lọ́ fi create Adam and Eve in the flesh nature? Ìgbé nínú ẹran ara. Number two, why God allowed Abraham to mess up with his slave and God still favored that slave? Why God allowed the flesh in the life of Abraham mess up with the slave and slave begat a child? And then ìgbà tí ẹrú yẹn fẹ́ jáde áńgẹ́lì Olúwa tún yọ sí pé kó tó padà sílé ìgbà tí ẹrú yẹn tó bímọ tọmọ yẹn sunkún tí òru mímu áńgẹ́lì Olúwa tún provide fún ọmọ ẹrú. Why God is doing this? Oh, can somebody think the way I'm thinking, the way I thought? So, are you understand what I mean? Baba Sakara èyàn ṣe mistake ara lò ó fẹ́ ẹrú yẹn dẹ̀rẹ̀ bó ṣe bímọ tán ní Ágárì Sarah ló lè jáde. Ó lè jáde tángẹ́lì tún yọ sí Sarah pé má wọrí mo wà pẹ̀lú ẹ̀ Ọlọ́run tún yọ sí Sarah lọ́bẹ̀ Sarah Ágárì lọ́bẹ̀ Sarah Ágárì tún lọlé lọ́bẹ̀ Sarah ó tún dúró ó tún dé stage kan wọ́n wá fún ìdí tí àwọn Muslim máa ń bínú lónìí ni o wọ́n wá fún Ágárì Ismail wọ́n wá fún ní omi kan péré àti àkàrà kékeré wọ́n wá lé wọn jáde kí Ísákì wá ní gbogbo tó nínú lẹ́yìn hallelujah wọ́n wá mú Ágárì ọmọ ẹrú àti Ismaili Ágárì àtọ ẹrú wọ́n wá jáde ebi wọn pa wọn mú mi tán wọn mú kíní tán oṣù oúnjẹ tí ọmọ ẹrú ò jẹ síbẹ̀ tó yẹ kọ́ ló ń gbàgbé wípé mistake ni pé raw materials lẹ́rú yẹn Ọlọ́run tún yọ sí nínú àwọn áńgẹ́lì ó ní ìwọ ẹrú ìfẹ́ mú mi ọmọ kékeré yìí màá kó fún Ọlọ́run omi rèé mo fún ẹ Ọlọ́run wá pàṣẹ pé màá sọ ọ́ di orílẹ̀-èdè méje ló dìde nínú ẹ̀
wà á tó di alábòkú fún láyé sẹ́ni ẹni tó máa bá muslim dá muslim ló máa bá nífẹ̀ẹ́ lórí wọn ní òpèlè they are the same father they come from the same what father ẹnì kankan ní orí ọ̀fẹ́ jù which is Christian but why God is doing this it means nobody can fight for God fight for your life. Number 3, why the love of God is still upon Jacob after all his behavior. Bí Jacob ṣe ṣe kó tó ṣe kí ló dé tí ìfẹ́ Ọlọ́run tún wà lórí Jacob kí ló dé Ọlọ́run tún yí Jacob padà tó tún sọ di Israeli kí ló dé Ọlọ́run kó kàbí kọ́nú bẹ́ẹ̀ ó ní èmi kì yóò bínú sí Jacob ó ní àánú àìnípẹ̀kun lèmi yóò fi bẹ Israeli wò. Why we do all this flesh? So in this matter we need to think. I carry flesh, how can I escape? Is there any favor of God for me with the flesh that I carry? Can I still receive favor? Can I win this flesh? Can I win it? Why King David did wrong? Why King David did wrong to God and God still called him my beloved? Why Moses did wrong to the voice of God and God did not leave him? Why Peter disappointed Jesus? Why Peter disappointed Jesus? Ẹni tó dúró lẹ́gbẹ̀ẹ́ Jésù. Why? Why? The answer is what? Anybody? Flesh. Now I want to conclude this matter because flesh is unavoidable challenges to a Christian and the people of the world. We cannot do without this flesh. And it is unavoidable. We need to face it. Now, the consequence of a flesh in the people of God, the life of God's people, anytime you allow flesh to govern your life, it will make you, it will separate you from God. Iṣẹ́ ara rẹ̀ á separate wa kúrò lọ́dọ̀ Ọlọ́run. Oníjẹ́ kọ́ lọ́run nínú rí yàn. Ọlọ́run á jìnnà sí ẹ̀dá ènìyàn. Èrè tí Ọlọ́run tètè gbọ́ àdúrà wa ni pé ẹran ara ni o. Ẹran ara ń wá separate kúrò lọ́dọ̀ Ọlọ́run. Ó dẹ̀ separate Ọlọ́run kúrò lọ́dọ̀ wa. Number 2, ẹran ara ń fi àyè lẹ̀ fún ẹ̀ṣẹ̀. Tí ẹran ara bá ti wà, á ṣílẹ̀kùn ẹ̀ṣẹ̀ lẹ̀. Ẹ̀ṣẹ̀ á wọlé. Tí ẹ̀ṣẹ̀ bá ti wọlé, the flesh open a gate for sin. It's a gateway for sin. Immediately the sin entered through the flesh, the spirit of flesh will now stay. Clap for Jesus. Number 3, I'm talking about the consequence of the flesh in the life of the beloved, a child of God, workers in the church. Number 3, it downgrade human being. Flesh downgrade human being. Ó downgrade human being. Ẹ máa rí odidi ọba nítorí ìfẹ́kúfẹ̀ẹ́ á lọ sùn tẹ́lú tó jọ gbénulé. Imagine bàbá wòlíì ọmọ ọ̀dọ̀ tó ń gbà ọmọ ọ̀dọ̀ tó ń sanwó ẹ̀ ẹ̀rọ wa ń kàn forí adé wọn odidi ọ̀gá kó lọ́wọ́ sùn tí ọmọ ẹ̀yìn ẹ lọ́mọ àwọn ọ̀gá iléeṣẹ́ wọ́n ní táwọn bá fẹ́ gba ẹnìkan sínú iléeṣẹ́ wọ́n gbọ́dọ̀ bá sùn sọ́mọ ráìsì tó ń bẹ lára ẹ̀ rárá amúkí pásítọ̀ àwọn òpè wẹ̀ ìyàwó náà wọ́n lọ bá sùn flesh, this flesh is too much. It's downgrade. It's downgraded human being. Number 4, it brings about disgrace. Ẹ̀rara máa mú ẹ̀tẹ́ wá, á mú disgrace wá. Kò sẹ́ni tó ń ṣiṣẹ́ rárá tí wọ́n ń gbé sí gbàgbà kó n fẹ́ ṣe nǹkan báyìí. Ṣé possible? Ẹ̀rara it brings about disgrace. Ẹ̀rara it brings curse. Ègún ló ṣẹlẹ̀ sórí àwọn ọmọ Élì. Ẹ̀rara ó máa mú ègún wá tí ẹ̀ bá ń ṣe èyí inú èyí ó mọ̀ dùn. Ṣùgbọ́n ọjọ́ tó bá bí ègún láíláí ni. Ẹ̀rara it's a generational problem and regret. Ó máa ń bí ogun ọjọ́ ọ̀la tó máa mú regression wá tí èèyàn máa kábàámọ̀ láyé pé ní tí mo ṣe rè tó bí wàhálà láyé mi. Bẹ́ẹ̀ lè màmá kan bí ọmọkùnrin kan ní báyìí mo ti sọ fún yín bí ọmọkùnrin kan tó bí láyé ẹ̀. Ọmọkùnrin mọ̀mọ́ ìdẹ́jọ́ ọmọ church wa ní branch tí mo dálẹ̀ ní Ìbàdàn another branch tí mo dálẹ̀. Màmá ìdẹ́wà fẹ́ràn Ọlọ́run ṣùgbọ́n ẹran ara ọtí ló wà lára ẹ̀. Màmá yìí mu tí ẹ bá jẹ lọ́bẹ̀ ẹ̀jọ́ ẹ̀ ní lálẹ́ lóru aago kan òru bàbá la jí lọ bá ní hospital. Ọmọ yìí kọ́ ọmọkùnrin ó mu ọtí ọmọkùnrin dẹ̀ ti pé for 38 years bí 40 years ó mu tí 40 years ó mu tí ó dẹ̀ nìkan ní bàbá ẹ̀ bí ó lẹ̀ ó dirú dìgbà fún màmá ẹ̀ but ẹran ara ò jẹ́ ó dẹ̀ mu tí ó dẹ̀ tírélà dẹ̀ gbà ó dẹ̀ ní internal bleeding
ajáde lóru mọ́ mẹ́ẹ̀ pè wá pé bẹ́ẹ̀ mo lè gbàdúrà kọ́ ló ń dá padà ṣùgbọ́n ẹ gbọ́ àdúrà mi ò ràn ìgbà míì wà consequence ẹ̀ rárá àdúrà kì í ṣe kí ni kì í ràn torí ó dàbí àfọwọ́ ọmọkùnrin yẹn kú gbé màmá yẹn wá sunkún ó ní ọmọ kan tó kù láyé lọ́run tó ní ó kú láti age of 40 màmá yẹn ronú yẹn tí ronú yẹn ò bá pa ó kù sọ̀wọ́ lọ ẹ̀rà o tó ń ṣe lónìí tó ní òfọwọ́ mu oní kò sẹ́ni tó rí ó bẹ́ẹ̀ dà kó tètè sọ́ọ̀lẹ̀ lónìí àjẹbẹ́ ó lè ba ọjọ́ ọ̀la ẹ jẹ́ ó lè ba ìran rẹ jẹ́ ó lè ba vision rẹ jẹ́ flesh it destroy vision and dream flesh destroy vision ó máa ń pa ìran èèyàn ọrùn tẹ́yìn bá lálàá pé yóò dolówó láyé ẹ náà ló yọ Jósẹ́fù wọ́n fẹ́ẹ́ fẹ́ rárá bá tiẹ̀ jẹ́ ṣùgbọ́n kò gbà ó dẹ̀ débi tó ń lọ. It destroys vision and what? Dreams. It causes delay. Flesh causes delay. Àti kan bá mi ní ọjọ́ kan, ó wá sunkún pé Olúwa Ọlọ́run ò gbàdúrà òun. Ó lọ kí ló tó fi sunkún? Ó lọ mojú Ọlọ́run fọmọ. Ó ti lọ bí 10 years. Mo bá dẹ̀ dídí mo bá pray. Olúwa kí ló dé? Olúwa ní kí n bí léèrè. Gbogbo ọmọ tó ń fẹ́ fún láyé ó ti ṣẹ́. Nígbà tó wà nínú ayé, ṣùgbọ́n ti gba Jésù gbọ́. Ìgbà tó wà nínú ayé ó ti ṣẹ́ gbogbo ọmọ náà. So ìdádúró tó níyẹn kí ló fà á? Ẹran ara ń gbà míì. Á bí ẹ̀ṣẹ̀ á bí ikú á bí ìdádúró. So the flesh can cause delay in human life. It makes things wrong. Flesh makes things wrong. It makes things wrong. Not only that, flesh it brings a little enjoyment for a greater punishment. Little enjoyment for a greater punishment. Ẹ̀ṣẹ̀ kékeré ni ẹnìkan wà nínú Bíbélì wọn kúrúkọ ẹni Amon ọmọ Dáfídì ọlọ́gbọ́n ìwẹ̀ ọlọ́gbọ́n kọ́gbọ́n torí pé ó nífẹ̀ẹ́kúfẹ̀ẹ́ sí àbúrò rẹ̀ ó wá sí bẹ́ẹ̀ ní bára rẹ̀ ò yá ó fi ọgbọ́n bá àbúrò rẹ̀ kí ló kọ àbúrò rẹ̀ Tamari ó fi ọgbọ́n bá sùn sa ẹgbọ́n mi sa kò mọ̀ pé ó máa ju ẹ̀ṣẹ̀ tó ṣe máa dìde lọ́jọ́ iwájú ó wá ṣe tán ó wá ṣẹ́ni tó bá ní lost jẹ́ kí sàṣírí fún yín tó bá ní lost sí ẹnìkan jẹ́ bá ti fọ́ kẹ́ni yẹn ní lost lẹ́wọ̀n ní fẹ́ràn ẹnìyẹn mọ́ lost nìyẹn ọ̀ tó bá ní love tó bá fọ́ kẹ́ni yẹn ìwọ tó mọ́ gbà kí ọkùnrin fọ́ kàn ẹ tó bá ní lost sí ọ tó kàn fẹ́ bọ́ọ̀sì lásán ìjọba bá ti fọ́ kàn kò ní láìkẹ́ mọ́ torí lost ni èrèdí tó fi nígbà fẹ́ níbọ̀ láti fọ́ kàn ìwọ ọkùnrin ò nígbà fẹ́ níbọ̀ láti wọnú ayé ẹ ọmọkùnrin ó yẹ sẹ́tọ́ ló lé ẹ̀bùrú ẹ̀ jáde láì mọ̀ pé ọjọ́ kan bọ̀ tí ẹ̀ṣẹ̀ tó fi pamọ́ tó máa ba ọjọ́ ọ̀lẹ́ jẹ́ a little enjoyment níjọ́ tí Dáfídì tí kìíní máa bá sọ Absalomu kì í dàbọ̀ nínú ni ó kì í dà ó ní ẹ̀rọ pádànù wọ́n waste life ẹ̀ iye ogún ọdún a máa jóni lọ́wọ́. Do you know the meaning of that? The pandemic of 20 years can still eat somebody's what? Yes. Clap for Jesus. I want to tell you the solution now. Do you ready to hear the solution? If I tell you the solution, let me finish this one. It brings about vengeance. Ẹ̀ṣẹ̀ máa mú ẹ̀san wá. A máa mú kẹsàn máa ké lórí èèyàn. A tún ké lórí ọmọ. Ẹ̀ṣẹ̀. It brings about instant judgment. Ẹ wà wọn Amẹ́dàbà àti Abihu. Wọ́n gbé iná àjòjì gorí pẹpẹ. Òṣìṣẹ́ Ọlọ́run ni wọ́n. Bí wọ́n lè pe iná dẹ̀ sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Ọlọ́run wá. Ó ń jó wọn lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ̀rọ máa ń mú kí ìdájọ́ ẹsẹ̀kẹsẹ̀ kó ṣe ní kó ṣẹlẹ̀ náà yóò nígbàgbọ́. Mo ti rọ̀ ṣe àmì and it makes people to backslide. Flesh cause backsliding. It cause backslide. Ẹ̀rọ máa mú kéèyàn padà ẹ̀ tó ti ń ṣe dáadáa lójú Ọlọ́run. I'm going higher, yes higher. Ẹnìkan wà ẹ mọ màmá MB Ọ̀dẹ́lẹ́kẹ̀. Màmá yẹn máa gbóná ní ọ̀nà ìkọ̀tún mẹ́ẹ̀kọ́ náà pẹ̀lú ẹ̀. Church mama yẹn máa lé ó máa ní ayé ní kété tọkọ ẹkú tán mama yẹn máa ní agbára Ọlọ́run ṣùgbọ́n nígbà tí ẹran ara dìde ó lọ fẹ́ dírẹ́bà yẹn ní ìsìn mama yẹn ò ṣiṣẹ́ olúwa mọ́ iṣẹ́ ti dàrú mọ́ lọ́wọ́ ẹ̀mọ́ tí mama yẹn ṣe ní ìsìn ó church wà bẹ́ẹ̀ náà ó ń ṣe ráwùrà ọ̀kan náà ṣe o mama lọ ń tajà káàkiri àgbáláyé ó ń lọ sí lọ́dọ̀ àlọ́ ọ̀rajà bẹ́ẹ̀ padà wálé ẹ wo what a pity regression mama wa dẹ tó ti ń bóra tẹ́lẹ̀ wá tètè dáná sún ó lè dá yàn padà lójú ọ̀nà ìgbàgbọ́ ẹ̀yin tẹ́ ó dùn pẹ́ mọ̀mọ́ yẹn dìde ní àkókò tí àwọn bàbá bá dáre dìde ní the same time ní mọ̀mọ́ ń bí Ọ̀dẹ́lẹ́kẹ̀
agbára kìbàtì agbára olúwa jọkalẹ̀ wá ṣe tèmi orí wọn nìyẹn orí màmá bá agbára kìbàtì agbára màmá yẹn iná máa ń jò tó bá dìbà àwọn òkú àmà dìde lára ẹ̀ ṣùgbọ́n flesh ètí mo lè sọ tẹ́lẹ̀ rí lójú ayé nìyẹn ó sọ dé ní ẹgbẹ̀rẹ̀ ọlọ́run dìde má jẹ́ kí àtúbọ̀tán mi ó bàjẹ́ má jẹ́ kí n rí ọjọ́ ọ̀la kí n ṣubú má jẹ́ kí ayé mi ó dàrú ibi tí mo ti ní ẹran ara sí ọlọ́run ṣàánú mi. How can we defeat flesh? Number one, to defeat flesh, you must have power over flesh. And we have 4 things to have power over flesh. Number one, power of God. If you receive God's power, you will dominate flesh. Number 2, Spirit of God. If you have the fullness of the Spirit of God, you will dominate flesh. It will not allow flesh to destroy you. Number 3, grace of God. Tọ́lá àwọn kan wà wọ́n ní ẹ̀mí mímọ́, wọ́n ní agbára wọn dẹ̀ borí ẹran la, ṣùgbọ́n orí ọ̀fẹ́ ló mú wọn borí ẹ̀. Ta ni nínú Bíbélì? Yes? Paul Apostoli. Ṣé Paul Apostoli agbára rẹ̀ kọ́ ló ẹ̀bùn ẹ̀mí mọ́kàn ló mú borí ẹran la? Grace. Only with Jesus Christ, I am what I am. We can overcome flesh. Mama, very certain month solution right through what? God's grace. Number 4, backing of God. Auto determination, daddy. Baba Sakaraya. You need determination come the backing alone. Determination without the backing of God is nonsense. Backing of God. Máa ń tẹ̀lé ẹ̀dùnrà ìmọ̀nù lẹ́gbàá mi olú àjọ back mi. Mo mọ̀ pé ara mi ò dáa. Mo mọ̀ pé ẹ̀rọ ara yìí God back me. Holy Spirit please back me. We need backing of God to excel in this world. Then how can we defeat the flesh? Number 1, I want to split it into 2. Number 1 is that we can defeat flesh under the work of Jesus, which Baba is telling us. Number 1, through the forgiveness of Jesus. Immediately Jesus died for us, he has forgiven us. In part, he said, Jesus will go forgive you. Number 2, second part of Jesus. He said, Jesus will say, another people are sorry. Part Jesus will sorry. Number 1, to forgive us. Number 2, to empower us. Don't empower, we won't be able to overcome flesh. We need God's power we need Jesus' power. Sorry, you can overcome flesh. Any other time say, what 30 years, 12 years, any day boy, you need this so you can succeed in your journey. 14, 15, 16 years, you need this lecture so you can succeed in your journey. You have to wọ́n fi àtòlẹ́ jù láyé lóko ẹ̀ rárá. Olómọ́mú káyé èèyàn dàrú, olómọ́mú kéèyàn má rọ̀kọ̀ bẹ́ẹ̀, olómọ́mú kọ́lé èèyàn dàrú, olómọ́mú káyé èèyàn bàjẹ́. Because ẹ̀ rárá máa mú ìyàwó abáyàn ni. So, backing of God, this all the power, but the part alone, avec Messi méjì báyìí, part Jésù àkọ́kọ́ to forgive us. Number 2, to empower us. Now, let's talk about our now duty. Iṣẹ́ tèmi àti ẹ láti borí ẹran. Are you ready to work on it? The Bible says in the Bible recorded it. If your eyes want to make you stumble, what the Bible says? Cut it off. That's number 1 assignment. Sir, Janet here and another thing dojú kọ ẹ, block it. O ti bẹ́ẹ̀ lè sọ fún ẹ, tó jọ tó ẹ bá mú ẹ kọsẹ̀. Tó bá jẹ́ pé tọmọ kan wá bá kí ọ ń lé, ní òǹkàrà rẹ̀ gbéra, sọ fún láyé ẹ̀ tó bá ti ń bọ̀ pé láyé ẹ̀ wọ́n wà kí ni lé mọ́. Láyé ẹ̀ ní òbẹ̀ ní ẹ lé mọ́. Tó bá dọjọ́ ìgbéyàwó, a máa pàdé ní alẹ́. I am telling you the fact. That's number 1 our assignment. Cut it what? What will make you fall? Cut it off. What will destroy your future? Block it. That's number 1 assignment. That's number 1 assignment. What about pé o ní ẹ̀bùn lórí owó kíkà tó mọ̀ pé o lè jí owó chọ́ọ̀chì mọ́ kàwé mọ́ débẹ̀. Mọ́ débẹ̀ o, bá
tọ́ba ní ò bá wa káwó ní ẹjọ́ sà mi ì lè ká ẹnì sùúrù ẹ̀ tẹ́fẹ́ ní mi ì lè lé kíni because o ní ẹ̀gbọ́n ẹ̀ tó o bá ti káwọ́ lọ́nà lójú rẹ̀ mọ̀ sí pọ̀rọ̀ lẹ́bí ẹ̀wọ̀n ni o jẹ́ mu tètè roll away because wàá kọ́ ọmọ inú ègbó ni tó bá mọ̀ ìpè ọkùnrin kan ló lost pẹ̀lú ẹ̀ don't let him close with you mo bá ọmọ mi sọ̀rọ̀ níjọ́ kan ó yà wá tí ẹ náà wà bí ó jáde lókè wọ́n tí Ọlọ́run ní plan fún ó jáde lókè ó wá jókòó tí gẹ́ẹ̀ kan wájú mi hallelujah kí ló ṣẹlẹ̀ wọ́n jókòó tí gẹ́ẹ̀ kan bí ọ̀hún yẹn náà gbóúnjẹ wá láti ilé wọn ọmọdé ó ti gbóúnjẹ wá òun ẹ̀jọ̀ wá kí síbí gbọ́dá yín tó sì sọ gbádùn tó sì lè kọ́ kò sẹ́sẹ́ bẹ́ẹ̀ but don't bring yourself low if you wanted to if you are a leader will not just be doing things the way he likes níbẹ̀ ni ogun ti wọlé gbà mí ẹni tó gbé jẹ fún wa ní self interest nínú ẹ̀ àwọn máa wojú àwọn máa wojú mú ẹ̀ tó bá yá àwọn máa wò pé I just love this man wàhálà ń dénú ọ̀nà tí ó bí wàhálà fún ọ ṣe kí ni block ẹ̀ that is cut it off. Number 2, guide your heart and your mind. Guide your heart and your mind. Romans chapter 12 verse 12. Galatians 5:16. I say, walk by the Spirit and you will not carry out the desire of the flesh. You must walk by the Spirit and you will not carry out the desire of the flesh. Romans 12:12 said, do not conform any longer to the pattern of this world, but be transformed by the renewing of your mind. Guide your what? Guide here. Ṣe Yorùbá ni. Ṣàgbogbo àyà rẹ àti ọkàn rẹ. Sà lọ́nà wo? Má bá wọn ọmọ ayé rìnrìn. O lè bá wọn ọmọ aláṣẹ́wó rìn kó wọ́n yàṣẹ́wó. O lè bá wọn olè àwọn tó ń ta tẹ́tẹ́ rìn kan mọ́ tì sí ẹ. Guide your mind. Ogun tó bá máa wo fíìmù tó rẹ pé bẹ́ẹ̀ ló ti máa rí ìdúkúrì. Hallelujah. Mo sọ̀rọ̀ sí pásítọ̀ wa kanjọ́ kan àwọn pásítọ̀ tí ò gbádùn ọ̀kan náà wọn mú wa ó bá sẹ́ndì obìnrin tó ṣe alẹ́ owó tó yà wèrè tí wọ́n á ṣe gbogbo ojú rẹ̀ bá tó ṣe báyìí wọ́n á tó ọ̀dẹ̀ sí gbogbo àwọn èrò ìwòsàn mo lórí rẹ̀ dàrú mo ní òògùn mo ní yín tó ṣe ẹlòmíì yín tí wọ́n fẹ́ sọ ni pé káwọn ẹni tó yà wèrè ọ̀ kí ni túmọ̀ ẹ̀ tí wọ́n lọ fẹ́ máa ànánsẹ̀ tó yà wèrè kì nígbà tí wọ́n ànánsì good news ẹlòmíì tó bá di ọ̀dọ́ mi bó bá ṣe rí ojú ara lára ẹ̀ wọ́n ṣe kéde ló mọ̀ move you don't ẹ̀yin kan wà bí yín tó bá ti ní